yà ọmọ eriwo yà ọmọ eriwo yà àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sèké. Adúpẹ́ ní ọwọ́ Ọfá, adúpẹ́ ní ọwọ́ Olódùmarè. Ifá ní ọlọ́gbọ̀ngbọ̀n lọ́wọ́ ní òkòkò òjò lọ́wọ́ méjèèjì dábẹ̀ bí ìsín. Nínú gbàmúrárá dígbà fún Ṣúkúrẹ́ lè yọ ọmọ ọlọ́fin. Ó jí kò dúpà bàbá, kò dúpà yèyé, kò dúpà olúwo, kò dúpà ojúbọ̀nà, kò dúpà ìyánífá. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà, ìbà ìyánífá, ìbà pàǹkásìgìdì adásọmọgbòrò. Olódùmarè ìbà rẹ o, èyí tó ní dá ayé ìbà yé o. Àti júbọ ọlọkùnrin, ajúbọ olóbìnrin, ajúbọ ọmọdé, ajúbọ àgbàlagbà. Ìbà wọn ṣẹ o. Ọ̀rọ̀ sí ti òní òun ní àjọṣepọ̀ tó wà láàárín Ọ̀rúnmìlà àti Ẹ̀là. Ní àkọ́kọ́, ta ni Ọ̀rúnmìlà? Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ Olódùmarè tó rán sí àwa ọmọ ẹ̀dá ayé. Bákan náà, ta ni Ẹ̀là? Ẹ̀là jẹ́ àkàndá ẹ̀dá. Àjọṣepọ̀ tó wà láàárín Ẹ̀là àti Ọ̀rúnmìlà ni wípé kò sí bí a ṣe máa sọ̀tàn, bí a ṣe máa sọ àjọṣepọ̀ wọn tí a lè mẹ́nu bà ìtàn Ẹ̀là. Nígbà tí Ifá sọ wípé nínú odùfà Èjògbè, Ifá ní ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ rọrọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀múlú, ohun tó rí ẹni tó rí, ohun tó rí ẹni tó rí, ohun tó rí tó rí làfọ́bàmọ́ fi lóde ìrànṣẹ́ tó lè bá fún ọ̀tọ̀ọ̀tọ̀ tani lọ́rẹ. Adífá fún ìdí tí ó ṣe fún okòwò lókùtò ẹ̀gbọ́n wọn ló ń ṣe. Òyìnbí tí bá ń sọ̀rọ̀ báyìí, ó ní ó ń sunkún kí òun ò ní ibùdó. Ìtumọ̀ ibùdó ni pé ibùjókòó. Ó wá lọ bá Ọ̀rúnmìlà, ọ̀dàbà ní ọwọ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní yóò ní ibùdó, yóò sì bí ọmọ. Pé ṣùgbọ́n ọmọ tí yóò bí o, abàmì ẹ̀dá ni. Ọ̀rúnmìlà ṣefá fún Òyìgí. Nínú àwọn èròjà tó lè ṣe fáńgà náà, ewé Ẹ̀là wà ń bẹ̀. Òyìgí nígbò tákùṣe gàgà, ọwọ́ rẹ̀ funfun, ẹsẹ̀ rẹ̀ funfun, inú oyún ni àbárùn ní ọ̀tọ̀ Ọ̀rúnmìlà lọ. Wọ́n ní oyún ni. Nígbà òdìjọ́ kan, Òyìgí ó lọ ní oko láti lọ ṣẹ́ igi. Ibẹ̀ ni ọmọ bẹ̀rẹ̀ sí ní gbé mú. Nígbà tá iṣẹ́ dúpẹ́, ó ti bí ọmọ. Alábàtú tó wọ́n lọ sí àárín ìlú láti lọ dáwọ́ ọmọ fún àwọn aráàlú. Kó tó dé, ọmọ ti dáwọ́ ara rẹ̀, ó ti jókòó lórí ọpọ́n àjẹ. Ẹnu wá ya gbogbo àwọn ẹnu yà wọ́n. Irú ọmọ wo lélẹ́ kó ṣe gbé ọmọ, kó ṣe gbé lọ sí ọ̀dọ̀ Ọ̀rúnmìlà mi? Ǹjẹ́ kí ni orúkọ ọmọ yóò ti máa jẹ́? Ọ̀rúnmìlà ní ìwé Ifá tó ń fi sífá fún Ẹ̀là ń bẹ́ẹ̀ ọmọ náà máa jẹ́ Ẹ̀là. Ọ̀rúnmìlà sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú Ẹ̀là. Ó ń kọ́ ní dídá ọwọ́, ó ń kọ́ lóṣìṣẹ́ alẹ̀. Ó jẹ́ ọmọ ìkọ́fà Ọ̀rúnmìlà. Ẹ̀là wá jẹ́ olótìtọ́ ẹ̀dá sí Ọ̀rúnmìlà. Ó ní òtítọ́ débi wípé tó bá ní funfun ní funfun l'Ọ̀rúnmìlà ọba, tó bá ní dúdú ní dúdú l'Ọ̀rúnmìlà ọba. Ọ̀rúnmìlà bá rán ní ìgbègbè kò ní dẹ́gbẹ̀sán. Ó ní òtítọ́ tó wá ní. Nígbà tí Ọ̀rúnmìlà wá ń padà lọ sí òde ọ̀run, Ọ̀rúnmìlà wá kó ilé ayé, kó ilé Ẹ̀là lọ́wọ́. Pé ìwọ Ẹ̀là ó máa ṣe ilé ayé. Gbogbo ẹni tó bá ti fẹ́ gbóhùn òun, kọ́kọ́ máa gbóhùn rẹ̀ náà, kọ́ máa pè ọ́ kó tó lè máa gbóhùn òun. Ọ̀rúnmìlà ṣe lọ sóde ọ̀run ni. Ẹ̀là náà ó náà lo ilé ayé. Nígbà tó náà padà, ó pe gbogbo àwọn ọmọ aráyé. Ó ní ẹ̀yin ọmọ aráyé, gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà sọ fún òun, tẹ́ ẹ bá ti fẹ́ máa gbóhùn Ọ̀rúnmìlà, ẹ máa pe òun náà. Ẹ kọ́kọ́ máa pe òun sì máa gbé ọ̀rọ̀ yín lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Ìdí náà tí akọ́kọ́ fi máa ń pe Ẹ̀là rọ̀ wá tí a bá fẹ́ ké sí Ọ̀rúnmìlà. So gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tó wà láàárín Ẹ̀là àti Ọ̀rúnmìlà, Ẹ̀là jẹ́ olótìtọ́ sí Ọ̀rúnmìlà. Bákan náà, Ẹ̀là tó jẹ́ ọmọ ìkọ́ṣẹ́ Ọ̀rúnmìlà,
Ọ̀rúnmìlà ní ó tọ́jú ẹ̀là gẹ́gẹ́ bí Ifá ṣe ṣe àfihàn rẹ̀ nínú oṣù Èjì Ogbè. Ẹ̀là ìgboro, ẹ̀là ìgboro, ẹ̀là ìgboro ṣíṣe, gbogbo àwọn àṣọ ìgboro.